gbogbo ará ilé àtèrò ọ̀nà pátá ni mò ń ké sí. Ẹ tara ṣàṣà kẹ́ ẹ bá mi ká lọ sílùú Ẹdẹ nítorí ọlọ́jọ́ ìbí òní o. Alájà Ọlábísí aya Aláàjì Mọ̀nsúrù ló lé lọ́dún kan lóní o. Joyce Salami ló ní abá ọ̀yọ́ abá ọdúpẹ́ lọ́wọ́ ọba aláwùrábí tó ka ọyẹ. Ó yá ẹnì ṣólẹ́dẹ̀ wa ẹnì ṣólẹ́dẹ̀ wa ìlú tìmí àgbálẹ̀ ẹnì ṣólẹ́dẹ̀ wa ẹnì ṣólẹ́dẹ̀ wa ẹnì ṣólẹ́dẹ̀ wa Ẹdẹ máa bọ́ ẹnì ṣólẹ́dẹ̀ wa. Àlìájà Ọlábísí ọmọ wọn lẹ́dẹ̀ máa bọ́ okú ọdún o. Màmá mi òkú àjọ̀dún orí kádùn ẹ̀mí rẹ tó ṣe sọdún yìí yóò ṣe púpọ̀ rẹ̀ nínú ọlá ńlá nínú àlàáfíà àtàìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ dandan. Ọdún òní ò wá níjà ṣe mọ fún wọn o. Màmá mi Simpson máa dá lóní gọjọgọjọ. Aya rẹ Joyce Salami ló lájẹ ìgbédákun wá bá mi kọrin ewì sétí ìyá ọkọ mi dáadáa. Onínúure ọlọ́kàn ire ó lóun mọ rírì rẹ̀ gidi gan ni. Ó ní bó ṣe é ṣe ni kó máa ṣe lọ. Ó ní ipò àgbà tó wà yìí Ọlọ́run ò ní jẹ́ ó jábọ́. Ó ní Ọlọ́run ò ní fi ẹ́ fáyé mú. Ọ̀tá ò ní yọ̀ ẹ́ lágbára dání wáyé. Gbogbo ohun rere tó dùn wọ́n nínú kò ní pa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. Joyce Salami ní kò wá sí bó tilẹ̀ wù kó pẹ́ nílé ayé tó. Ó ní òní tọ́nà wo sàárè ọmọ ayé rẹ ò ní rújú ò ní sọkọnù ìwọ náà ò ní daya láya ò ní dàwátì lágbára dání wáyé. Alájà Ọlábísí wọ́n ní kí n wí fún ọ pé lọ́lá ọkàn ò ní kan wọ́n ní lọ́lá èjì ò ní jì sọ́fìn ayé lọ́lá ẹ̀ta ayé rẹ ò ní ta lọ́lá ẹ̀rin ò ní rìnà sọnù lọ́lá àrùn ò ní rògùn àjàkálẹ̀ àrùn nínú ilé rẹ. Rògbò ajé ògbó àtọ̀ ajé òtọ́ òbí ajé òbí kú dànù nínú ọdún tuntun. Àlékún owó àlékún ọrọ̀ àlékún ìbàlẹ̀ ọkàn lágbára dání wáyé. Ọdún tó mú lónìí àsọ ẹ sówó àsọ ẹ sọlá àsọ ẹ sayọ̀ àsọ ẹ sóhun rere kẹ́yìn ọjọ́ ayé rẹ. Alájà Ọlábísí mo lérè gbogbo wádìílé o. Ọmọ wọn lẹ́dẹ̀ máa bó mo lérè gbogbo ìdílé bàbá rẹ̀ gẹ́gẹ́ bí a ti fi rán mi. Alájà Ọlábísí mebí wọn lọmọ wọn lẹ́dẹ̀ máa bó ilé ọmọ wọn lẹ́dẹ̀ máa bó àrògùn ìwọ lọmọ tìmí àgbálẹ̀ ọlọ́fà iná ọmọ àpò òroko nílé Ẹdẹ. Ajá dúdú ń sáré ikú mọ̀ dúdú ọmọ àgbò dúdú gàlàjà ń sáré ikú mọ̀ dúdú. Alájà Ọlábísí mebájá dúdú àtàgbò dúdú ni bàbá tirẹ̀ fi ń bọ̀ ògùn ọdẹ nílé Ẹdẹ. Ìwọ lọmọ ajílàlà ọ̀ṣọ́ ìwọ lọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Alára Ẹdẹ lẹ̀gbọ́n tìmí làbúrò ẹ bá kìlọ̀ fálára Ẹdẹ kóhun àti tìmí ó má jà. Ọlọ́jọ́ ìbí òní ìwọ lọmọ onígbà tí ń so bátákùn ìwọ lọmọ onígbà tí ń so bátakùn nílé Ẹdẹ. Ilé ọmọ onígbà tí ń so bẹ́lẹ̀ rẹ nílé Ẹdẹ. Ọmọ tìmí àgbálẹ̀ ọlọ́fà tí ń rọ̀ bí òjò ìyàn ló mú lárúgbàdo làlú ebi ló jẹ́ àrùn gúgúrú lálẹ́ Ẹdẹ lọ. Ìwọ lọmọ Ìkòyí ẹ̀ṣọ́ ilé ọmọ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ adìilẹ̀ dògùn ló ń poríkì ilé bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ilé aya Aláàjì Mọ̀nsúrù nílùú Ìbàdàn gbogbo Ìbàdàn náà ń kí ọkú ọdún wọn ló kú ìyèdún àṣeyíṣe míì sí láṣẹ Elédùmarè ọba. Ilé aya wọn nìbàdàn Ìbàdàn mèsì ọ̀gàn nílé Olúyọ̀lé àwọn ọkọ rẹ lọmọ arólú owó ọmọ jẹ̀gbíyó fi ìkarahun fọ́rí mu àwọn lọmọ arégún kékeré sí mọdélé ọkọ. Ìbàdàn wọn mèsì ọ̀rọ̀ wọn ògàn rárá ogun jàjàjà kókó wọn nìbàdàn rí olórí ológun ni wọn nílé ọkọ tó fẹ́ ọláya. Ìbàdàn ìlú òjò ìlú àjàyí ìlú ògúnmọ́lá ológbòjò kẹ̀rí lójú ogun àwọn lọmọ òwò ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ìlú Látọ̀sà Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú Ìbíkúnlẹ̀ alágbàlá jáyà àgbàlá ògúnmọ́lá ti tó kòkò sáré nílé ọkọ tó fẹ́ ọláya. Wọ́n ló kú ọdún gbogbo Ìbàdàn pátápátá làwọn mọ rírì rẹ gẹ́gẹ́ bí aya wọn látẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà ìwọ́tẹ̀lẹ̀ yìí pẹ́pẹ́pẹ́pẹ́ láṣẹ Elédùmarè ọba. Joyce Salami wọ́n ní kí n máa kọrin fún ọ wípé happy birthday to you. Ó ní ìyá ọkọ mi dáadáa ìwọ tó ṣọdún òní ló
ṣe mí sí